ṣe báyìí ara mi dá tí n bá ṣe báyìí tí n bá ṣe báyìí ara mi dá tí n bá ṣe báyìí. ẹ kú ojúmọ́ níbikíbi tí ẹ ti ń wò wá ẹ̀yin èèyàn wa nílé lóko níbikíbi tó ń kí ẹ wà lórí ètò wa lónìí tá a pè ní má gbàgbé ilé. Ètò yìí a gbé kalẹ̀ láti máa ṣe ìrántí àti láti máa ta àwọn èèyàn wa jí nípa èdè abínibí wa ti Yorùbá. A gbọ́dọ̀ gbàgbé àṣà, a gbọ́dọ̀ gbàgbé ìṣe, a sì gbọ́dọ̀ gbàgbé èdè wa. Lónìí mo ní àlejò pàtàkì lórí ètò wa, ẹ bá mi dárúkọ yín fáwọn èèyàn wa. Orúkọ tèmi ni Fẹ́mi Johnson. Báwo la ó ṣe lọ lórí ètò yìí lónìí, ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín. A ní ìbéèrè méje lẹ́ẹ̀dáhùn nínú ìbéèrè 10. Tí ẹ bá gba méjèèje, ẹ gba ẹ̀bùn. Àmọ́ tó bá jẹ́ pé ẹ fi bẹ́ẹ̀ pegedé kẹ́ ẹ fi gbọ̀rọ̀ jẹ̀ka, á fún yín ní ẹ̀bùn má bínú. Ẹ̀bùn ẹ má bínú. Báwo lẹ ṣe mú ìbéèrè? Ẹ yí koto, tẹ́ bá ti yí koto, ẹ sọ ìbéèrè tó yọ lójú ọpọ́n, ẹ sọ fẹ́mi, èmi ó wá ka ìbéèrè fún yín. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Eré bẹ̀rẹ̀. Ìbéèrè keje. Ìbéèrè keje. Ìbéèrè keje. Àwọn ìbéèrè tó rọ̀ lẹ́mú yìí o. Ìbéèrè keje. Kí ló sọ? Ìbéèrè keje. Kí ni ìtumọ̀ òwe yìí? A kì í ṣòòṣà lójú ọ̀fọ́n. Bí ó bá dalẹ̀, a máa rú pẹpẹ. A kì í ṣòòṣà lójú ọ̀fọ́n. Tó bá dalẹ̀, a máa rú pẹpẹ. Kí ni ìtumọ̀ ẹ̀? Kí ni ìtumọ̀ ẹ̀ ni wípé a kì í ṣòòṣà lójú ọ̀fọ́n, tó bá dalẹ̀ a máa rú pẹpẹ. Bẹ́ẹ̀ ṣe kọ́ sọ pé èèyàn ò lè sọ̀rọ̀ lójú elófòófó bí kò máa lọ torí ó máa lọ nǹkan tí èèyàn sọ máa lọ sọ fún ẹlòmíì. Ẹgbàá. A kì í ṣòòṣà lójú ọ̀fọ́n. Ọ̀fọ́n olè náà ń pè ní ọ̀fọ́n. Ẹ kúkú mọ̀ pé ní ilẹ̀ Yorùbá tí a bá fẹ́ bo òòṣà, a máa ń fi onírúurú nǹkan, nígbà míì a lè fi owó sí, a lè fohun jíjẹ sí. Nígbà tí a bá wá ṣe òòṣà lójú olè, ohun tó ń túmọ̀ sí pé nígbà tí àwọn tí wọ́n wá rúbọ tí wọ́n bá lọ, ọ̀fọ́n tàbí alọ́kólóhun kígbe yóò padà wá, yóò wá rú pẹpẹ, gbogbo pẹpẹ èèyàn kan tó ń fi rúbọ yóò kó lọ. Ẹ ti gbà á. Ẹ gbà á. Ó yá, ẹ yí koto. Ìbéèrè kejì. Ìbéèrè kínní. Ìbéèrè kínní. Ìbéèrè kínní. Kí ni Yorùbá ń pe èdè òyìnbó yìí? Length. Tí Yorùbá bá fẹ́ sọ pé length, báwo ni a ṣe sọ ní Yorùbá? Length is nǹkan tó fi wọ́n nǹkan ni, àbí? Bẹ́ẹ̀ náà ni. Bó ṣe gùn sí. Ọ bó ṣe gùn sí. Ní tí n bá ní pé kí n sọ ní èdè Yorùbá tiwantiwa. Tiwantiwa yẹn gangan ni pọ́nbélé yẹn gangan la fẹ́. Bó ṣe gùn sí. Ọ kí ni bó ṣe gùn sí. Ọ̀rọ̀ kan ni. Ok, bó ṣe gùn sí. Ọ̀rọ̀ kan. Gígùn. Ọ̀rọ̀ kan. Ó ti ń lọ nìyẹn o. Ó ti ń lọ o. Ó lọ. Àwọn. Ok. Ó lọ. Ó yẹ yí koto. Nínú méjì ẹ ti gbà kan. Ìbéèrè karùn-ún. Ìbéèrè karùn-ún. Length. Ìró. Ìró. Ìró ni Yorùbá ń pe length. Ìró. Ṣé ó ti yé yín sìn? Ìdàkejì ẹ̀ tí àwọn olóyìnbó ń pè ní width náà ń pè ní ìbú. Ní ìgbóyè rí o. Ní ìgbóyè ìbúyè rí. Ìbéèrè karùn-ún. Ní ilẹ̀ Yorùbá káàkiri àgbáńláyé pàápàá láàárín àwọn ọmọ Yorùbá, ibo ni Agúnbàjẹ́ gbé odó rẹ̀ sí?
ṣé béèrè nìyẹn ni. bẹ́ẹ̀ ni. Agúnbàjẹ́ Ibo ló gbé odó rẹ̀ sí? ó gbé síbi tí ò dáa ni. Agúnbàjẹ́ ìbàjẹ́ Bẹ́ẹ̀ni. ló ṣe ó gbé síbi tí ò dáa. Ẹ̀hẹ́n. Ó gbé síbi tí ò yẹ kó gbé sí. Ó gbé síbi tí ò yẹ kó gbé sí. Ẹ ṣí. Ah. Ó ń lọ o. Agúnbàjẹ́ Bẹ́ẹ̀ ni. ó gbé síbi tí ọwọ́ ò ti lè tó. Ọwọ́ ò tó rí àbí bẹ́ẹ̀ kọ́? Agúnbàjẹ́ Bẹ́ẹ̀ ni. ó gbé síbi tí ò yẹ. Ó ti lọ. Ó ti lọ. Ẹ gbà nínú ìbéèrè mẹ́ta ẹ ti gbà kan. Agúnbàjẹ́, ẹnu ni odó agúnbàjẹ́. Ẹnu ni odó agúnbàjẹ́. Ìdí nìyí tí Yorùbá fi máa ń sọ wípé agúnbàjẹ́ ò lódó, ẹnu lásán lódó wọn. Ìyẹn kí o. Ó yá, ẹ mú ìbéèrè kẹrin. Ìbéèrè kẹfà. Ìbéèrè kẹfà. Ìbéèrè kẹfà. Òǹfà fáré tèmi kò mí. Bí n bá jí lówùúrọ̀, òǹfà fáré tèmi kò mí. Bó bá dìyálẹ́ta, òǹfà fáré tèmi kò mí. Bó bá dọwọ́ ọ̀sán, òǹfà fáré tèmi kò mí. Bó bá dìrọ̀lẹ́, òǹfà fáré tèmi kò mí. Bó bá dalẹ́, òǹfà fáré tèmi kò mí. Bó bá di lóru, òǹfà fáré tèmi kò mí. Kí ni à ń pè 284 ní òǹkà Yorùbá? 284. Kí ni à ń pè ní òǹkà Yorùbá? Ẹ̀rìnlé ní ọgọ́rùn-ún àti gbà. Igba lé ní ọ̀rìnlé ní ọgọ́rùn-ún. Ọ̀rìnlé ní ọgọ́rùn-ún lé gbà. Ọ̀rùnlé ní ọgọ́rùn-ún lé gbà. Ọ̀rìnlé ní ọgọ́rin lé gbà. Ọ̀rùnlé ní ọgọ́rin lé gbà. Ẹ ṣí o. Ọ̀rìnlé mẹ́rin ó lé ọgọ́rin. Ọgọ́rin is 80. Igba is 200. Ọ̀rìnlé ní ọgọ́rin lé gbà. Ọ̀rìnlé ní ọgọ́rin lé gbà. Ẹ ṣí. Igbálé ní ọ̀rìnlé. Igbárélé ní ọgọ́. Igba. Ga ọ. Mo ṣá mọ̀ pé igba lé ní ọ̀rìnlé ní ọgọ́rin. Ẹ tún sọ náà. Igba lé ní ọ̀rìnlé ní ọgọ́rin. Igba lé ní ọgọ́rin. Ẹ ṣí. Ṣé kó máa lọ? Ìbéèrè kẹrin rèé o. Ó ń lọ o. Ó lọ. Ó lọ. Kí wà ní. Ẹ lè sọ wípé ọ̀rìnlé nígba ó lé mẹ́rin tàbí kẹ́ ẹ sọ wípé okòó-dín-ní-ọ̀ọ́dúnrún ó dín mẹ́fà. Àkọ́kọ́ yẹn yẹ kẹlẹ̀ fún mi ní àbọ̀. Ìkọ́kọ́ sọ̀rọ̀ ìrìnlé ń bẹ̀ yẹn o. Nǹkan tẹ́ ẹ sọ yàtọ̀ sí nǹkan tó yẹ kẹ́ ẹ sọ. Igba ò lé ní ọ̀rìn. Ọ̀rìnlénígba ó lé mẹ́rin ó yàtọ̀ sí igba lé ní ọ̀rìn. Ṣóyé? Ó yá, ìbéèrè karùn-ún. Ẹ mú ìbéèrè karùn-ún. Ìbéèrè kẹrin. Ìbéèrè kẹrin. Gbogbo àwọn ìbéèrè yín ló jẹ́ jẹ̀kọjẹ̀kọ o. Jẹ̀kọjẹ̀kọ tí gbogbo ẹ mo ti ṣìtàn yìí. Ní ilẹ̀ Yorùbá, kí ni à ń pè ọmọ owú? Ọmọ owú. Kí là ń pè ní ọmọ owú? Ọmọ owú. Bẹ́ẹ̀ ni. Ọmọ owú. Ìṣẹ́jú àyá mẹ́wàá. Ọmọ owú. Ọmọ owú. Ṣé kí n sọ ní English lẹ́nu mi ni? Mo ní kẹ́ sọ nǹkan tá à ń pè ní ọmọ owú ní ilẹ̀ Yorùbá. Ẹni tó bá ń jealous lọ́mọ ẹni tó bá ń jealous èèyàn lọ́mọ owú. Ọmọ jowú. Ẹ gbìyànjú. Ẹni tó ń jowú. Ọmọ owú ẹ gbọ́ rí? Ìgbórí o. Ẹ gbọ́ nǹkan tó ń jẹ́ ọmọ owú rí? Ṣé kó lọ? Ó ti lọ. Ìbéèrè karùn-ún nìyẹn. Ẹyọ kan lẹ ṣì gbà. Mi ò gbọ́ rí. Gbogbo àwọn ìbéèrè yìí kẹ̀ ní a ti bomi lu. A ti yami sí wọn. Ẹ̀yin rẹ̀ gbẹ́ yami sí àwọn kan tó wà bí kí o. Ọmọ owú òun
lákọ̀ọ́kọ́ ilé alágbẹ̀dẹ la ti ń rí ọmọ owú. Òun ni irin kékeré tí wọ́n fi ń lu irin tí wọ́n ń ṣiṣẹ́ lé lórí, bóyá wọ́n fẹ́ rọ ọkọ́ ni àbọ́n fẹ́ rọ àdá ni. Nígbà tí wọ́n bá ti tì bọ iná, ọmọ owú ni wọ́n fi ń lù ú, èyí táwọn olóyìnbó a lè pè ní hámà. Mo ti fẹ́ mọ̀ yẹn sà. Ọmọ owú mo ti fẹ́ mọ̀ yẹn. Ìbéèrè kẹfà. Ìbéèrè kẹta. Ìbéèrè kẹta. Báwo ni a ṣe ń pe íńtánẹ́ẹ̀tì ní èdè Yorùbá? Tí Yorùbá bá fẹ́ sọ pé íńtánẹ́ẹ̀tì ní ojúlówó Yorùbá, báwo la ṣe ń pe íńtánẹ́ẹ̀tì? Ní English, ní Yorùbá. Bẹ́ẹ̀ni. Ẹ̀rọ amúni ẹ̀rọ amúnimáàmù èèyàn àbí amúnimáàmù ẹranko? Amúnibánisọ̀rọ̀ lórí òfurufú. Amúnibánisọ̀rọ̀ lórí òfurufú. Ẹ̀rọ amúniyára. Amúniyára. Ṣé ta bá fẹ́ wọ mọ́tò ni àbí ta bá fẹ́ lo alùpùpù? Íńtánẹ́ẹ̀tì. Ẹ̀rọ God. Ẹ kí n padà sílé o. Ṣé kó máa lọ? Ẹ̀rọ amúni. Ó ń lọ o. Amúniyára. Ẹ ti jó lọ. Ẹ ti jó lọ, ó ti lọ. Ẹ sọ pé ó ti lọ. Ẹ sọ pé ó ti lọ. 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 Íńtánẹ́ẹ̀tì là ń pè ní ẹ̀rọ ayélujára. Mo sábà pé nǹkan jára ṣá. Àtijọ́. Wọ́n pé nǹkan já ayélujára. Ayélujára. Ẹ̀wọ̀n lẹ́tì lọ́lẹ́ yóò. Ẹ má gbàgbé ilé. Ó ti ṣe díẹ̀ náà. Ìbéèrè kẹsàn-án. Ìbéèrè kẹsàn-án. Ẹ sọ pé òní á sàn mí sówó. Òní á sàn mí sówó. Òní á sàn mí sọ́mọ. Òní á sàn mí sọ́mọ. Ọdún yìí á sàn mí sówó. Ọdún yìí á sàn mí sówó. Àlọ́ o. Àlọ́. Abániwí lódìlódì kì í bọ́mọdé wí o, ṣùgbọ́n àgbà ní kàn níkò kí ni o? Abániwí lódìlódì kì í bọ́mọdé wí, ṣùgbọ́n àgbà ní kàn níkò kí ni? Òjò. Òjò. Tá bá sọ pé ọ̀pá tí ń kanlẹ̀ ó kàn rún kí wá nìyẹn? Òjò náà ni. Abániwí lódìlódì kì í bọ́mọdé wí o, ṣùgbọ́n àgbà ní kàn níkò. Òjò náà tún ni. Bọ́mọdé wí, àgbà ló ń kàn níkò. Bẹ́ẹ̀ ni. Oòrùn nìyẹn. Oòrùn. Nǹkan kì í síbẹ̀. Ó ń lọ o. Ṣé kó máa lọ? Kò ń bọ́mọdé wí. Abániwí lódìlódì Àgbà ló ń kàn ní. kì í bọ́mọdé wí, àgbà ló ń kàn níkò. Ṣé ìṣe kú? Ọmọdé náà ń kú. Ọmọdé náà ń kú. Ṣé kó máa lọ? Kó lọ sà. Ó lọ. Ìbéèrè tó kẹ́yìn. Ẹ má gbàgbé ilé, ẹ má jẹ́ àgbàgbé ilé. Ó ti ṣe díẹ̀ sà. Ìbéèrè kẹrin. Ṣé ẹ ti mú yẹn lẹ́ẹ̀kan? Ó dàbí mo ti mú kẹrin yẹn. Ẹ ti mú kẹrin, ó yẹ ẹ tún yí koto. Kẹjọ. Ìbéèrè keje. Ìbéèrè keje. Ìbéèrè keje. Ẹ ti mú yẹn náà. Ìbéèrè kẹjọ. Ìbéèrè kẹjọ. Parí òwe yìí. Gbogbo igi ń bẹ nígbó. Gbogbo igi ló ń bẹ nígbó. Ó yẹ parí ẹ̀. Òwe jẹ̀kọ́ ní o. Mo mọ̀ tí mo mọ̀ ní gbogbo alágbà ló dánú kọlẹ̀ àmọ́ tí nurun bó. Èdè sọ pé nurun gíìsì. Gbogbo eléyìí tí ẹ̀dá bẹ́ẹ̀ ṣe mọ̀ yẹn ó dáa. Gbogbo igi ló ń bẹ nígbó. Àmọ́ etí. Gbogbo igi ló ń bẹ nígbó. Gbogbo igi ló ń bẹ nígbó. Àmọ́ tó máa jẹ́ ìrókò ń bẹ.
ṣé kó máa lọ. ẹ sà ẹjọ́ lọ gbogbo bí ẹ jẹ́ gbọ́ rí. Ó ti lọ. Ó ti lọ. kí ni. Gbogbo igi ló ń bẹ nígbó ká tó fi igi ọ̀mọ̀ gbẹ́gbẹ̀du. mi ò lè gbá mi ò lè mọ̀. Igi ọ̀mọ̀ la fi ń gbẹ́lù. Ìdí tá a dẹ̀ kí fi igi ọ̀mọ̀ gbẹ́ ìlù òun ni pé wọ́n ń pè nǹkan kan ní aago ìlù. Aago yẹn túmọ̀ sí dídún ìlù, ìró ìlù. Tá a bá fi igi kígi gbẹ́gbẹ̀du ohunkóhun lè ṣẹlẹ̀. Lákọ̀ọ́kọ́ irú ìlù bẹ́ẹ̀ kò ní dún dáadáa. Lẹ́ẹ̀kejì irú igi bẹ́ẹ̀ kò ní pẹ́ fùyẹ́, kò ní pẹ́ sẹ̀dànù. Ṣóyé yín? Irú igi bẹ́ẹ̀ kò ní pẹ́ fùyẹ́, wọ́n ló fùyẹ́, ìyẹn ni pé ó máa ku dust. Kò ní pẹ́ sẹ̀dànù. Ìdí nìyẹn táwọn àgbàlagbà fi ń sọ wípé gbogbo igi ló ń bẹ nígbó ká tó fi igi ọ̀mọ̀ gbẹ́gbẹ̀du. Léyìí tó ń túmọ̀ sí pé kì í ṣe èèyàn ṣáá ló máa ń fi sí àwọn ipò kan. A rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ńlẹ̀ ká tó pe lágbájá tàbí ká tó fi nǹkan báyìí ṣe lọ lágbájá báyìí. Lórí ètò Má Gbàgbé Ilé. ẹ ṣé o. Ọ̀gbẹ́ni Fẹ́mi Johnson. ẹ ṣé sà. Ẹ ṣeun, adúpẹ́. ẹ ṣé sà. adúpẹ́ o. A ti sọ lẹ́ẹ̀kan wípé ẹ̀bùn gbà má bínú ó ń bẹ. Ẹ gba eléyìí. Tẹ́ ẹ bá ti fẹ́ browse ẹ lo mouse yín lórí eléyìí. Ẹ̀bùn gbà má bínú lélẹ̀. ẹ ṣé mo dúpẹ́ o. Ẹ ṣé púpọ̀. A máa rí bá. ọwọ́ rẹ̀ wà ròkè o. Ẹ ṣeun púpọ̀. Ẹ kú ojúmọ́ ẹ̀yin èèyàn wa níbi gbogbo tí a wà. Lórí ètò yín Má Gbàgbé Ilé òun náà ni a wà. Lórí ètò yìí ohun tí a máa ń ṣe ni wípé à ń gbé ètò Yorùbá lárugẹ nípa rírán àwọn ènìyàn wa létí nípa ti àṣà, èdè àti ìṣe Yorùbá, nípa bíbéèrè àwọn ìbéèrè lọ́wọ́ àwọn ènìyàn. Ẹni tó bá ti gba ìbéèrè méjèèje ni ó gba ojúlówó ẹ̀bùn tí a fẹ́ fún àwọn ènìyàn. Àmọ́ ẹni tó bá gbìyànjú yóò gba ẹ̀bùn gbà má bínú. Lónìí lórí ètò yìí àlejò wa pàtàkì àwọn ni ìlú mọ̀ọ́ká. Ẹ bá wa dárúkọ yín fáwọn èèyàn wa nílé. Orúkọ mi ni Adébíyì Àjọkẹ́ tí gbogbo èèyàn mọ̀ sí as Àjọkẹ́ Alága or JK International. Ẹ ṣé. Ẹ ṣé sà. Bá a ṣe ń ṣe lórí ètò yìí ni pé ẹ yí koto. Okay. Ìbéèrè tí ó bá yọ lójú ọpọ́n ẹ sọ fún mi. Okay. Ìbéèrè kejì. Ìbéèrè kejì. Ní ilẹ̀ Yorùbá, tí Yorùbá bá sọ pé ẹnìkan kì í jẹ́ àwádé, kí ni ìtumọ̀ ẹ̀? It means wípé nǹkan tó túmọ̀ sí, ẹ má bínú kí mo sọ ìbọn, nǹkan tó túmọ̀ sí ni pé èèyàn kan ò lè dá ṣe nǹkan. Ẹnìkan kì í jẹ́ àwádé. Nǹkan tó túmọ̀ sí ni wípé ẹnìkan kì í dé àwádé. Ìyẹn túmọ̀ sí pé agbára fífún àwọn èèyàn tó pọ̀ kò kí n ṣe fẹ́yàn kan. Like a tree cannot make a forest. Yorùbá. Ìyẹn túmọ̀ sí pé a ò lè gbóṣùbà fún ènìyàn kan. A lè gbóṣùbà fún èèyàn kan, ẹnìkan kì í jẹ́ àwádé. Ẹ súnmọ́ àmọ́ ó lami. Ìtumọ̀ ẹ̀ ni wípé bí kéèyàn máa sọ wípé èèyàn kan ò lè dá ṣe nǹkan. Kì í ṣe bẹ́ẹ̀, ẹ ti gbìyànjú àfún yín. Ìtumọ̀ ẹ̀ ni wípé ẹnìkan kì í sọ pé òun èèyàn méjì àtàbí òun ní gbogbogbò. Ẹnìkan kì í jẹ́ jọ̀mọ́. Bẹ́ẹ̀ ni jọ̀mọ́. Ẹnìkan kì í jẹ́ jọ̀mọ́. Ẹnìkan kì í jẹ́ àwádé. Kéèyàn kan débì kan sí kó ní àti dé o. Ẹnìkan kì í jẹ́ bẹ́ẹ̀. Ó yẹ yí koto àfún yín. Ẹ ṣé sà, ẹ ṣé sà. Ìbéèrè kejì náà ni mo ti mú yẹn tẹ́lẹ̀. Ẹ tún yẹ ìtún koto yí. Ìbéèrè keje. Ìbéèrè keje.
Yorùbá ní tí iná bá ń jó ní oko màjàlá ní fi hàn nílé tí iná bá jó ní oko màjàlá ní fi hàn nílé kí ni màjàlá? Èéfín. Ẹ súnmọ́ ẹ jẹ́ ká fún yín Èéfín bó ṣe ń lọ lókè yẹn bó ṣe ń lọ tó ń wú sókè tó yẹn ń rú sókè ibi yòówù kí àti èèyàn àwọn wà yẹn á rí koríko tó ń máa lọ sókè yẹn báyìí. ẹ gbà á ó di méjì ẹ ṣé sà. ó yá ẹ yí koto. Ìbéèrè wo? Kẹsàn-án sà, ìbéèrè kẹsàn-án. Ìbéèrè kẹsàn-án. Ẹ sọ pé òní á sàn mí sówó. Òní á sàn mí sówó. Ẹ sọ pé òní á sàn mí sówó. Òní á sàn mí sówó. Àlọ́ o. Àlọ́. Abániwí lódìlódì kì í bá ọmọdé wí ṣùgbọ́n àwọn àgbà ló máa ń kàn níkò. Abániwí lódìlódì kì í bá ọmọdé wí àgbà ló máa ń kàn níkò. Abániwí lódìlódì Kì í bá ọmọdé wí àgbà ló ń kàn níkò. Kí ni o? Òjò. Kí ni ọ̀pá tí ń rín kan lè ó kọ̀run? Òjò náà ni. Eléyìí wá ń kọ́ abániwí lódìlódì kì í bá ọmọdé wí àgbà ló ń kàn níkò. Abániwí lódìlódì. Ó ń lọ o. Ó kú ṣẹ́jú aya mẹ́ta. Ẹgbà. Ọmọdé tí ò bá gbáràn ká fún lẹ́gba. Abániwí lódìlódì. Abániwí lódìlódì. Bẹ́ẹ̀ ni. Kò kí ń bá ọmọdé wí. Àgbà ló ń kàn níkò. Àgbà níkò ló ń kàn níkò. Bẹ́ẹ̀ ni. Kí ni? Fìlà. Abẹ̀bẹ̀ ńkọ́? Ó lọ. Abẹ̀bẹ̀. Ẹ sọ pé ó ti lọ. Ó ti lọ. Ẹ sọ pé ó ti lọ. Ó ti lọ. Ó ti lọ. Ẹnu ọ̀nà. Ẹnu ọ̀nà. And I almost said that. Ẹnu ọ̀nà. Ẹnu ọ̀nà ni. Ẹnu ọ̀nà. Abániwí lódìlódì bó ti wù kí ẹnu ọ̀nà kó kúrú tó kò ní gbá orí ọmọdé àmọ́ àgbàlagbà tí ò bá ṣọ́ra àforígbà o. Bẹ́ẹ̀ ni sà. Abániwí lódìlódì. Ó yẹ mú béèrè kẹrin. Yorùbá. Mo ti mú keje. Ó yẹ tún yí. Kẹjọ. Ìbéèrè kẹjọ. Yes sir. Parí òwe yìí. Okay sir. Gbogbo igi ń bẹ nígbó. Gbogbo igi ló ń bẹ nígbó. Ṣùgbọ́n ìrókò yàtọ̀. Ṣùgbọ́n ìrókò yàtọ̀ lóòótọ́ ni ìrókò yàtọ̀. Ìrókò yàtọ̀. Ìrókò ni bàbá igi, ìrókò yàtọ̀. Gbogbo igi ló ń bẹ nígbó. Mi ò mọ̀. Ẹ sọ pé ó ti lọ. Ó ti lọ. Ìbéèrè kẹrin ni ẹ sọ pé ó ti lọ. Ó ti lọ. Mo ti gba méjì. Okay. Ìparí ẹ̀ ni pé gbogbo igi ló ń bẹ nígbó ká tó fi igi ọmọ gbẹ́gbẹ̀dú. Ká tó fi igi ọmọ gbẹ́gbẹ̀dú. Igi ọmọ la fi ń gbẹ́gbẹ̀dú àbí igi ọmọ la fi ń gbẹ́ ìlù nítorí wípé tá a bá fi igi ìmí gbẹ́ ìlù kò ní dún dáadáa, aago ìlù yẹn kò ní yọ dáadáa. Àti wípé tá a bá fi igi ọmọ gbẹ́ àwọn igi míì tá a bá fi wọ́n gbẹ́ ìlù igi yẹn kò ní pẹ́ sì yẹ́. Ẹ kú ètò, ẹ kú làákàyè. Ìbéèrè karùn-ún. Ìkẹjọ ẹ ti mú. Mo ti mú kẹjọ. Ẹ yí koto, ẹ tún koto yí. Ẹ tún koto yí. Ẹ tún yí. Kí n tuntun yí. Kejì, mo ti mú kejì. Ó yẹ ẹ tún yí. Ìtẹ́ bá ti mú. Ìbéèrè kẹfà. Ìbéèrè kẹfà. Ìbéèrè kẹfà. Parí òwe yìí. Ẹni tí wọ́n ń sunkún lọ bá. Ẹni tí wọ́n ń sunkún lọ bá. Ẹni tí wọ́n ń sunkún lọ bá. Kò kí ń garùn. Ẹni tí wọ́n ń sunkún lọ bá kò kí ń garùn.
ẹni tí wọ́n ń sunkún lọ bá ẹni tí wọ́n ń sunkún lọ bá kò kí n ṣé kó lọ àbí ẹ mọ̀ ẹni sùúrù ẹ kí n ó rò kù ṣẹ́jú àyá mẹ́ta ẹni sùúrù sá jẹ́ kí n rò mi ò. ẹni tí wọ́n ń sunkún lọ bá a fẹ́ lọ sunkún báyàn bóyá nǹkan ṣe èèyàn ó dẹ̀ fẹ́ lọ sunkún báyàn Yorùbá ní ẹni tí wọ́n ń sunkún lọ bá ló máa pàrọwà. mo ti fún yín ní àwọn ìṣítí ẹni tí wọ́n ń sunkún lọ bá a fẹ́ lọ sunkún báyàn irúpò ló yẹ ká bẹ́ nìyẹn. ẹni tí wọ́n ń sunkún lọ bá ló máa provide solution. ó ti lọ ẹ sọ pé ó ti lọ. ó ti lọ. ìbéèrè karùn-ún nìyẹn o. àwọn òwe ilé ńláńláńlá ọlọ́mọ jẹ́ àgbàgbé ilé. ká má gbàgbé ilé náà ni Yorùbá ní ẹni tí wọ́n ń sunkún lọ bá a kì í ba lẹ́nu igbe. ẹni tí wọ́n ń sunkún lọ bá a kì í ba lẹ́nu igbe. nǹkan tí Yorùbá sọ nìyẹn. ṣé mẹ́rin ni àbí karùn-ún? ó ti karùn-ún nìyẹn ó kù méjì. ẹni tí wọ́n ń sunkún lọ bá a kì í ba lẹ́nu igbe. ẹni tí wọ́n sunkún lọ bá a kì í ba lẹ́nu igbe. a fẹ́ lọ kó ṣòro bá yàn a gbọ́dọ̀ ba lẹ́nu ìṣòro. bẹ́ẹ̀ni. ó yá ẹ yí koto ìbéèrè kẹfà. méjì ló kù báyìí. ìbéèrè kẹsàn-án. ẹ ti mú lẹ́ẹ̀kan. ìbéèrè kẹrin. ìbéèrè kẹrin. Yes sir. ìbéèrè kẹrin. tí Yorùbá bá sọ wípé èèyàn ti já ìfúnnú ìyá rẹ̀ jẹ kí ni ó túmọ̀ sí? ìtumọ̀ ni pé ó ti mú ìwà ìṣe àti ìwà màmá ẹ̀. ẹ gbà á tán bá ní ọmọ já fúnnú ìyá rẹ̀ jẹ ó túmọ̀ sí pé ọmọ yìí nínú ìwà àti ìṣe ìyá rẹ̀ ló jọ. bẹ́ẹ̀ni. ìbéèrè tó kẹ́yìn ẹ ti gba méjì nínú mẹ́fà o. no mo ti gba mẹ́ta ìkẹta ni mo gba ìsà. ẹ ti gbà ó yá. keje. ìbéèrè keje ẹ ti mú. mo ti mú ok. ìbéèrè kẹrin mo ti mú. ìbéèrè kínní. ìbéèrè kínní. ìbéèrè kínní. kí ni orúkọ àwọn ọba ìlú wọ̀nyí bí bá ṣe ń sọ ìlú yẹn ẹ máa sọ orúkọ ọba ìlú yẹn fún mi. bí àpẹẹrẹ ẹ jẹ́ n fún yín ní àpẹẹrẹ Ìjẹ̀bú Òde Àwùjalẹ̀. bẹ́ẹ̀ni. tí n bá sọ pé Ẹ̀gbá Aláké ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí Ṣakí. Ṣakiru. Adó Èkìtì. mi ò mọ̀. Ìtèlé. ó ti lọ. ó ti lọ. ẹ jẹ́ kí n pè tó kọ ẹyọ kan Òṣogbo. Olóṣogbo of Òṣogbo. Ṣakí Ọ̀kẹ̀rẹ̀ ti ìlú Ṣakí. Adó Èkìtì Ewì ti ìlú Adó Èkìtì. Ìtèlé Móyè Gẹ́sọ̀ ti ìlú Ìtèlé. Òṣogbo Àtaója ti ìlú Òṣogbo. orúkọ àwọn ọba wọn nìyẹn. ẹ má jà gbàgbélé má gbàgbélé lẹ́tọ̀. a dúpẹ́ lọ́wọ́ àwọn màmá wa ẹ gba ìbéèrè 3 nínú 7 á fún yín ní ẹ̀bùn má gbà ẹ gbà ẹ má bínú tẹ́ ẹ bá ti fẹ́ ẹ lo eléyìí nílé ó wúlò fẹ́yìn ó tún wúlò fáwọn ọmọ. lórí ètò má gbàgbélé ẹ ṣeun púpọ̀ ìpàdé wa wọ̀ bí ọjọ́rọ̀. àmín ẹ ṣé sir thank you so much sir. tí n bá ṣe báyìí ara mi dá tí n bá ṣe báyìí